Bola. Muito comprou o just ìgbà tó ti ṣe bẹ́ẹ̀ ìgbà tó ṣe bẹ́ẹ̀ anything like this pass am there so if water dey come it dey pass through here dey dey for outside. ìgbà tó ṣe ẹgbẹ́ yẹn mo ní kọ́ àwọn onílẹ̀ drop ara lé ní kọ́ bọ́lẹ̀ àjọgbẹ̀gbẹ̀ yẹn tó ṣe pé ara lé ní ilẹ̀ ṣọ́ọ̀ṣì tó bá ti jáde sí láì tó tóbi kòrí àti tí wọ́n tó ṣe fi gbé lókè àwọn onílẹ̀ sí àwọn oníjà bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ yẹn ẹni gbogbo àwọn onílẹ̀